da a panile kun jaye ki nu pe ko ni temi ba aya mo go o daju ese won bo se se soju ika oluwa mi alaafin la visiti pe kuri je lowo ebora ati wa mi lo wo ba tutu bayi o di mule o da se ati pinu wipe iwo la fi je alaafin tutun ama oni awon kankan to le si alata ko dide ade oba re o so te olorun abi ko te olorun papa mi fi de mule gege bi afobaje ati ayo oba nipo emi mo fi je oye ba sorun popo leyin ta wa fe fe yun ge mi je eyin na si gbodo te si ase de mi ewo lojo re ndan yi te o ti gbese le ma tele ase yin tara tara sugbon ki se toko toko te ba fokan mi e ma sise fun o soko soro ti jale agbon mo fe ko dide ko ko jagun jagun jo ilegele o si e gba wa ro na se si gbogbo awon mo mi wo le je jagun jagun so fun ki gbogbo won pada sile lo gba ran sita o ko dide ìṣòro ńlágbá ni gáà ó padà jẹ fún wa mọjọ òwe ní àwọn adáhùn ṣe tọ lágbára tí wọn ń ṣiṣẹ fún ní olúwa mi aṣọrun gáà ṣe dàpá o ká yọjú rẹ rẹ àjẹdàpá kọ́ni wọn dúró de o títí tí ó fi padà bọ. ìwọlé ẹṣin ẹgbẹ́ lájànàkú yàgò.